gbọ́rọ̀ nípa àfáà olókìkí kan náà lálẹ́ yìí tá à ń pè ní Jabaru alias ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ Jabaru ọkọ̀ oṣó Jabaru ọkọ̀ àjẹ́ Jabaru ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́ yìí ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ ni Ẹ̀pẹ́ Alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ àfáà ni olókìkí ń gbà ayé ẹ̀ Kọ́lá Ọláoyè ọmọ Ìbàdàn gbọ́rọ̀ ń pa Tọ́ba Ọ̀pálẹ̀yẹ náà lálẹ́ yìí ẹ̀yà wá nǹkan fìdílé o tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ lè bá gbádùn mi bí ìbò ṣe gbádùn ẹ̀yìn tí ì gbóná. rẹ́kọ̀dù tẹ́ ẹ gbọ́ yìí tẹ́ ẹ ń gbọ́ lọ́wọ́ yìí ìlọ́fagbọ́n mi sí omi òtó láàrin Bàrísítà òun pẹ̀lú àfáà tí wọ́n ń pè ní Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ níjọ́ tí Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ ń lo dáólà ó lọ sàn mọ́nì náà tí ayé gbọ́ tọ̀run mọ̀ má sọ ayé rẹ dọ̀la o gbogbo ayé tó bá bá ọ lónìí máa jẹ́ lónìí náà Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ ó lo dáólà náà púpọ̀ ó sì ní àfáà àkọ́kọ́ ní Nàìjíríà tí kọ́ńfọ̀ yìí máa ń tẹ̀lé àwọn àfáà tá a lè fi wé ni àwọn àfáà tó wà ní àwọn ìlú àwọn bàbá nìyáàsì ní Kola àwọn àfáà Kola tí ẹ jẹ́ àfáà olówó tán po torí tó ọba lólówó ni ọ kò sírù rẹ tó ọba wa lọ bá wọn lálejò ń Kola wọ́n á mú bulletproof àwọn bulletproof ọkọ̀ tí wọ́n lẹ́yọ kan rẹ̀ tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀ wọ́n á kó 10 wọ́n ò ní kí pílọ́ọ̀tì ọlọ́pàá sọ́jà wọ́n pè wọ́n wá gbé ọ ní airport ibi tó kọ́kọ́ ti fọ́nù fíìmù nù. ọba ti ń rá sínú fíìmù tí wọ́n ti wò pé fíìmù mú ọ wọ́n tún gbé ọ míì. wọ́n wá kan Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ àrántí àfáà kan Mustapha Alero. àwọn yẹn lo dọ́là àwọn sì jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n lo jíìnù àlìjànù. bọ́bá sọ pé kójò sú òjò sú bọ́bá sọ pé kó máa rọ̀ òjò ọ̀rọ̀ ọjọ́ òtójọ́ Mustapha Alero wọ́n pè sí mọ́lúdì kan wọ́n pè lọ́yọ̀ọ́ wọ́n pè Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ náà bàbá Mustapha Alero òun ò lówó púpọ̀ ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ pé lo àlìjànù jínù yìí pọ̀ débi wípé àwọn sẹ́bùkù kan wà tí a bá ti tẹ́ sí bí yòófà ní ìsìn ilé ọmọ àpò yìí wọ́n jọ pàdé ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ Jabaru òun wá láti Èkó mídẹ̀mídẹ̀ ní Jabaru máa sọ owó yìí pọ̀ jù àmọ́ bí tówó yìí ti wá wọ́n kan níjọba ló gbé fún àwọn kan ní igbá ni owó yìí sápọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ pé nígbà tí Jabaru ń bọ̀ odidi mọ́tò bíi 10 ló kó odidi sìfílíà tuntun costa bus tuntun olómi tútù kan tí wọ́n já ọ̀rá lára rẹ̀ ló kó àwọn ẹlẹ́hàá sí àwọn ìyàwó Jabaru tí a bá bì wọ́n fógun ogun òun ó bìlà tí a fẹ́ bí ìjọ olè òní ti mọ́ tí a dàbí lárúbáwá ọmọ ẹ̀ mọ̀ ṣe tẹ́sán ni ó ní wọ́n mọ̀ dá nǹkan bójú tó wò wọ́n báyìí tí gbogbo ara rẹ̀ ó sì máa sọ́ọ̀kì gírírí. jíìpù 2 làwọn síkírọ́rìtì rẹ̀ wà ẹni tí ń lo báńsà ń gbà ayé rẹ̀ náà wà nínú mọ́tò kọjọ́ kádíláàkì ọjọ́ kan báyìí mọ́tò tán lọ́ba máa lò àwọn ìjọ wa gbé mọ́tò oríṣiríṣi Mercedes tẹ́yìn ń gbé kẹ̀kẹ̀kẹ̀ níjọ́ tá a wí Mercedes 280 Sagari model ní bàbá Mustapha Alero ń lò òun náà wá ọ̀káwọn jẹ̀mọ́ bíi 2-3 lẹ́yìn ọ̀káwọn jẹ̀mọ́ 2-3 lẹ́yìn wọ́n wá jọ pàdé nígbà tí wọ́n sì jọ pàdé Jabaru ó ní akáàkì pé jẹ́ kí wọ́n mọ̀ mí kí wọ́n mọ̀ pé mo wà ń bẹ̀.
ó ní akáàkì wípé mi mọ wà ń bẹ̀. bó tó sọ̀kalẹ̀ nú ọkọ̀ gbogbo òtá ti dàrú yá ṣéwù Jabaru ọ̀tọ̀ làwọn tí ń fi nǹkan di tí ọ̀tọ̀ ló ń kàkàkì. bí gbọ̀bọ̀ sọ̀kalẹ̀ ọ̀tọ̀ làwọn tí ń mú bá rárá tí ń fọ kàkàkì. ọ̀tọ̀ làwọn tó dàbí boys brigade tí ẹ wọ́ sọ. yá ṣéwù. ọbọ̀lẹ̀ bàbá ti wà ní orí ìjókòó òun bọ́ọ̀lẹ̀ àwọn jàmáà lọ pàdé rẹ̀ gbogbo ojú agbódàrú pé àfa olókìkí tí wọ́n ń sọ padà bíi Sùláìmánù rèé tí wọ́n ní ọlá rẹ̀ dàbí ọlá Sùláìmánà bọ́ọ̀lẹ̀ ọwọ́ agbádá ńlá àlùkìmbà ó fi góòlù tọ́fẹ̀ ẹ̀kan dódó rẹ̀ ọ̀rùn. àwọn bíi mẹ́ta lápá ọ̀tún mẹ́ta lápá òsì àwọn obìnrin tẹ̀lé. gbogbo ojú agbó ti dàrú pẹ̀lú àìsàfìsì ẹ máa bọ̀ ní ìsà ẹ dákun ẹ bá dìde fàlejò. ọwọ́ ń lọ tààràtà pé ta ni bàbá tó ọkùnrin tó jókòó ń sóhun ọ̀dá wa mọ̀ ni torí gbogbo ojú agbó ti fẹ́ẹ̀ dá bàbá Mustapha Alero nìkan ló jókòó pé àwa máa ilé ọmọ àárọ̀ lójú irú ta wá ni. ọba náà ká sí ọsọ fáwọn tí wọ́n ń ṣe prógámù ẹ sọ fún bàbá ń pé kó dìde fáwọn ẹlẹ́hà gbogbo sáfù ọwọ́ iwájú wọn ọ̀fẹ́ ẹnìkankan bẹ̀ ọ̀yá. bàbá Mustapha Alero ní sóhun àbẹ́lò ní wọ́n wà ń gbé e sí létí bàbá wa Mustapha Alero nù wọn lẹ́nu tí mo fi lè lọ lè bá wọn sọ báwọn bàbá àwọn àlìjànú ní kọ̀túrò nàlìjànú kíni wọn ò tí ì pé yóò ṣe wá sí ń jọ́nà lọ́ba gba máìkì ọlọ́máìkì gbà ó ní wọ́n lọ pẹ́ sí ìwá ẹ ti ń darí ètò tí wọ́n bá sì débì kan yóò pa gbogbo náà ẹnìkan tó lè fẹ́ máa gbé fúkẹ́fúkẹ́ wọ́n kọ́kọ́ ti fowó pa náà bẹ̀. Let's get together. MC tó náà ń wówó tó fẹ́ gbowó. ó sáré kábàkàbà yes sir na anakunmọ̀láì lọ mú máìkì yẹn wá fún wa. Let's think twice. ajá náà sì rẹ ti sáré kàràràràràrà pẹ̀lú mẹgàfóònù tó ń gbé wá látẹ̀kọ́. àwọn bàbá wa kíní kan sífù ẹmu ẹ̀rọ kíní kankan wọ́n da gbogbo oyè bò ó lápá. Tọ́kí mo sọ yìí mo dúró. eléyìí ọ̀wá pọ̀jù fàáfà dókítà pírọfẹ́sọ̀ kíní kan nǹkan kan. bàbá wa wọ́n fẹ́ kí ilé. Torí jọ ìjọ kan ọ̀hún ń bọ̀ o, àwùjọ pàdé rojọ́. náà lọ́ba sọ̀kalẹ̀ ní bọ̀ wọ́n pe yá ṣéwù. ó kù dẹ̀dẹ̀ tí ó dé ọ̀dọ̀ Mustapha bàbá Mustapha Alero ló ní àáfàá yìí ṣé ò létí pé wọ́n sọ fún ọ pé sáfù wájú bí àwọn ẹlẹ́hàá ó jókòó sí lójókòó. èyí ò ní èmi Mustapha bóyá ọ̀dá àyàn mọ̀. ó ní mo mọ̀ ọ́ ìfún ọlọ́díẹ̀nsì ni ìwọ Mustapha Alero tí a ní ọmọ alálìjànú. èmi ló fẹ́ nu yẹpẹrẹ pè bẹ́ẹ̀. ibi gbọ́n mi sí omi ò tó ti bẹ̀rẹ̀ nu ẹ rí fíìmù wò lálẹ́ ẹja sábà ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́. níjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí gba máìkì ọgbà máìkì ó máa fi bàbá Mustapha Alero ó fẹ́ máa fi bàbá ṣẹ̀fẹ̀ wípé àwọn àfáà kan ọmọ àpá gbẹ́kẹ̀ lálìjànú. ẹni Ọlọ́run ọba bá ń fẹ́. àlìjànú báyìí inú ilé báyìí ni àlìjànú báyìí iṣẹ́ báyìí ni iṣẹ́ rẹ̀ àlìjànú ń tọ́wà fójò àlìjànú ń tọ́wà fẹ́ẹ̀rùn. wọ́n á dúró. náà fẹ́ máa ṣe mọ kéèyàn ọmọ ṣe bí ẹlẹ́ran ara pé gbogbo ohun tó gbé lọ́wọ́ yìí àwọn ọmọ ṣẹ́ mi ni o. èyí ni ní ìwọ̀n rà. ó tún jẹ́ kí bàbá Mustapha Alero ọmọ pé gbogbo àlìjànú pátá wọ́n ń bẹ lábẹ́ kọ̀ǹtúrò kọ́kọ́rọ́ ọ̀hún. mo wá lọ sí new millennium. bàbá wa dìde fúyà ó ní a sì tú ẹ̀rù ti ń ba gbogbo èèyàn pé bàbá tó dìde tó náwó gba ọ̀pá rẹ̀ látẹ̀yìn ó
ní wọ Abdul-Jabaru tí wọ́n ń ròyìn sọ́ọ̀mọ́ àlìjànú báyìí inú ilé báyìí ní tí ń ọpẹ́rẹ́tì àlìjànú báyìí inú ilé báyìí ní tí ń ọpẹ́rẹ́tì gbogbo àlìjànú tó ọlọ́ọ̀mọ tí ẹ̀rán kan ṣẹ́káwó ní ìsìn. Jabaru rẹ́rìn músẹ́ ẹ̀rù ti bà gbogbo èèyàn pé ibi ìyọ́ bàjẹ́ lónìí. èyí tó bá kú lẹ́yìn. bàbá tá a pè ní Mustapha Alero ìjọ yẹn ló disgrace Jabaru àkọ́kọ́ disgrace tí Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjọkọ̀ rí láyé ni. ọ̀nà ọ̀pẹ́ ìsókè ọkọ̀ máa ń di àwọn àlìjànú kan ó ní mo fẹ́ fi hàn ọ́ pé agbára jagbára lọ èèyàn sì jèèyàn lọ. àwọn bíyàwó. ọwọ́ kọ̀máǹdì ṣe é mọ̀ pé ẹsẹ̀ bàtà bíi 10 sí 15 wà láàrin àwọn méjèèjì. peter fawaba. òun wà lórí stéèjì ń fi máìkì sọ̀rọ̀ bàbá wà ń sàlẹ̀ ó gba mẹgafóònù ó fi ń sọ̀rọ̀. wọ́n ṣe púpọ̀ níbẹ̀ kan tó. ó ní gbogbo ẹ̀yin jàmá ó ní mo fẹ́ fi tí wọ́n ń pè ní àlìjànú tí jẹ́ báyìí. ọmọ ológun tó. àlìjànú tí máa rọ òjò mo fẹ́ fi sẹ́ẹ̀hàn yín lẹ́yìn. kó wáyọ. mo mọ ọkọ̀ tí ń jẹ́ mo sì máa bẹ́ẹ̀ kọ́kọ́rọ́ títí ń operate. ọ̀nà ọ̀pá rẹ̀ òkè ó sì kọ̀máǹdì wípé ìwọ àlìjànú tó o máa rọ òjò tó jẹ́ pé òjò níṣẹ́ rẹ̀ jíìnù náà ó yẹ gbéra máa fòjò pa Jabaru ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ orí stéèjì ibi tọ́wọ́ àǹkọ́ gbọ́dọ̀ kọjá sí. òjò bẹ̀rẹ̀ sí ní pa Jabaru ọkọ̀ oṣù ọ̀pá títí dẹ́yìn stéèjì lọ́hùn òjò òsì rọ̀ láì ṣe pábẹ́ tẹ́ǹtì ní àwà lọ́sàn-án gangan òjò ọ̀rọ̀ déwájú bàbá. àwọn èèyàn ń pẹ́ lọ́wọ́ àgbà. ó kérésì òun ṣàlàyé ń fẹ́. kàkà kí Jabaru kó sì dìímọ̀ pé mo gbà ọ́ lọ́gàá pé ogún ìdúpọ̀ ó fìbínú sọ̀kalẹ̀ lọ́ba pé àwọn jàmọ́ rẹ̀ ní a koríbòjò ní a lọ bí a ṣe bọ́nu ọkọ̀ tí a kò ń bẹ̀. àwọn ará Ọ̀yọ́ tí ẹ ń kó njọ́ náà bàbá yìí lẹ̀ járówó gbà ẹ̀yin Jabaru gbowó ẹ̀yìn ìbúùtù ọ̀fẹ́ wá fún wa gbogbo àròjò káàkiri báyìí gbogbo kámọ̀ làlìjànú káàkiri báyìí bàbá ẹ̀bá ọmọ èké ní ṣe. ìwé fẹ́ẹ́rẹ́fẹ́. bàbá ní bọ́mọdé ọ̀bá mẹ́wẹ́ tọmọdé òmòwé àmọ́ jẹ́wẹ́ lápá ọ̀tún àmọ́ jẹ́ òwe lápá òsì. president ààrẹ mú ọba Ọbásanjọ́. ó nítorí pé gòsìláàmù lọ jẹ́ bí ọba jẹ́ bẹ́ẹ̀ àní jóde kó ti ń lọ. àwọn èèyàn kọ háàháà wọ́n bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ wọ́n bẹ̀bẹ̀ ó ní nǹkan kan ò ní ṣe ìfínníladìí ẹ̀bù òkú ìmọ̀ kódà ẹ pè é tọ́ba tó bí wákàtí mélòó yóò ti dẹ́kun nǹkan kan ò ní mu torógo ìsìláàmù ni bírò ẹ̀ bá sánkú lójú wa kìí ṣe ń tọ́da. láti ìgbà náà gbogbo bí wọ́n bá pe Mustapha Alero sí tí wọ́n bá pe Jabaru kò ní lọ ọbẹ̀. nǹkan ṣẹlẹ̀ láàfin ọba Àkòròdú Jabaru ọ̀lọ́ Mustapha Alero lọ́lọ́. bí Mustapha Alero sì wá lágbára tó yìí sórí ti kú ṣe àlìjànú tí pààyàn àlìjànú tí rọ̀jò àlìjànú tí fúnyàn lówó àlìjànú tí fúnyàn lọ́lá gbogbo ẹ̀ ní àmọ́. lẹ́yìn mọ́ ló ní bó ṣe jẹ́ o ẹ̀sùn má bí ẹgbẹ́ mi ọmọ Nàìjíríà. Mustapha Alero kú a sì pa fáìlì rẹ̀ déwájú Ọlọ́run.